Lágbára o ní agbára wọn ni ẹlẹ́ẹ̀kejì láti fẹ́ ṣe yìí o alábàáwọn ni wọn ìjàpánù tọ́tí ìjàpánù ìwọ́tọ̀ rẹ tó o bá lè wò ó kúrò lórí péjì ni o kí ṣe kókó lọ rìpọ́tù péjì o tó o bá ti lè wò ó kúrò lọ máa wo nǹkan míì tí ọ̀nà ti rí bẹ́yẹn. ọtí rí bẹ́yẹn náà ni wọ́n ń ṣe yẹn o. náà ni wọ́n ṣe yẹn o ìjàpá nìyẹn o wọ́n tó ń wò tó wà pé I will show you ọ̀pá ánímà I will show you ìgbínú o ló ti rí báwọn sà ẹ má bá wa ṣàlàyé rẹ̀ ẹ bá ti ń jù ara kílẹ̀ ọkọ̀ fi sí alábàáhùn ló kọ́ wà ń bẹ àbí ìgbín nìyẹn tí ọ̀nà ti rí. máa ṣí ẹ. Èwo lélẹ̀? Àkàrà náà gan. Àkàrà náà gan tí bàbá máa ń sọ ní o tó ti rí àkàrà náà gan tó máa ń sọ tó ti rí. Àkàrà náà gan nìyẹn o. Àkàrà náà gan nìyẹn o. Wọ́n ti dà àkàrà náà gan sí máa ṣí ẹ̀. Àkàrà náà gan wọ́n ti dà àkàrà náà gan sí àkàrà náà gan èwo lélẹ̀? Kókónú yàyà tó ti rí kókónú yàyà nú o. Kókónú yàyà nú o. Èwo lélẹ̀? Tẹ̀tẹ̀ ifá. Kí lélẹ̀ báyìí? Ewé tẹ̀tẹ̀ ifá. Ewé tẹ̀tẹ̀ ifá. Tó ti rí o láńpẹ̀lú lọ́wọ́ òun o. Èwo lélẹ̀? Ewé rinrin. Ewé rinrin. Ewé rinrin ni o. Ìwọ tó ọ̀dẹ́wé mọ̀ ń láfihàn yìí o tó ti rí báyìí. Tó ti rí báyìí ewé rinrin ni o tó ti rí báyìí. Ó ní o. Ìwọ tó ọ̀dẹ́wé mọ̀ tí ọ̀nà ti ń rí báyìí. Ó nìyẹn o. Ń láńpẹ̀lú lọ́wọ́ yìí o. Tó bá wù ọ́ ń bẹ́ ní kí wọ́n náà sì kò tó ti rí báwọn. Èwo lélẹ̀? Ewé ọ̀dúndún. Ewé ọ̀dúndún. Ìwọ tó ọ̀dẹ́wé mọ̀ tó ti rí ewé nú ọ ti rí báyìí. Tó ti rí báwọn. Odò orí iná. Tó ti rí báwọn. Odò orí iná nù. Ọwọ́ àgbè kaná. Iṣẹ́ kí ló ń ṣe báwọn? Àṣẹta. Tó ti gbọ́ báwọn. Àṣẹta. Tó ti rí báyìí. Kí ló kù tá a fi sí báwọn? Àbí kò ní kankan mọ́ jíjó ló kù báwọn. Kan kò ná mọ́ ló kù báwọn. Èwo la ń pè lò lọ bíbí? Okùn ọ̀sẹ̀ tá ń pè lò lọ. Ẹni pé wọ́n ti gùn. Ẹni pé wọ́n ti gùn tán. Ẹ ti rí báwọn. Wọ́n ti gùn tán o. Wọ́n á dà sódó.
ṣé ọ̀nà ti rí báyẹn kí ládàá sí i ọṣẹ mọ láàfọ àbí ọṣẹ dúdú ọṣẹ mọ láàfọ ọṣẹ dúdú nǹkan kan náà ni tó ti rí báwọn tó ti rí báwọn. mo rò pọ́n ló ní kíní kan Èṣùmàrè. sọ ti rí báwọn. okùn kankan tó bá ti fi sí báwọn ṣùgbọ́n nǹkan ó wọ́n pe iye rẹ̀ fún mi gan-an èmi gan lálẹ́ ni pé ìmí Òṣùmàrè ìmí Òṣùmàrè ẹ máa gbọ́ ìtàn ta o ó wọ́n o. ó ní ẹ fẹ́ fi hàn wọ́n àwọn tí wọn ò dá a mọ̀ tí wọn ò dá original sọ ti di báyìí ó ti rí báyìí original nu èló lẹ́yìn ọ̀kan bó ṣe wà. 200,000. 200,000. ẹ sọ̀rọ̀ dáadáa 200,000. 200,000 lẹ́yìn ọ̀kan sí ọ̀nà ti rí báwọn. àwa ní ẹ dákun Ọlọ́run gbọ́ mi ò ní ju 30,000 lọ sóra ó yá ẹ fún mi sí báwọn àti rí báwọn ewé ìmí Òṣùmàrè ọ̀nà ńlọ ọ̀hún bó ṣe wà nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bó ṣe wà tó kánlẹ̀ lásán á jókòó tì á fà wọ́n la kò gbọ́dọ̀ ṣe kíni kò gbọ́dọ̀ wéèsì. ṣé wọ́n lọ ọtí rí báwọn. wọ́n wá sọ pé ṣebí wọ́n kàn já ewé lásán wọ́n ṣe kinní kan wọ́n ṣe papọ̀ ìwọ náà ti rí báwọn. kìí ṣe gbogbo inú pépà ń wo ẹyọkan rẹ̀ ní ẹyọkan. wọ́n ti gbọ́ ọ̀sẹ̀ tí bàbá sọ táwa kó sínú bí àwọn àgbẹ̀kọ́ yóò lọ ọjọ́ méje kọ́ tó lè fi wẹ̀. ọ̀nà ń gùn o. ẹni fi nǹkan díẹ̀ kọ́ díẹ̀ pé ká fomi sìn kí wọ́n. kó mọ̀ wéèsì. kíkó rẹ̀ ń tún. kò gbọ́dọ̀ wéèsì o. bí a kẹ́ gbé wá sórí kínní àbí nǹkan dé 200,000 gbọ́dọ̀ ṣòfò. kéèyàn wá fi sápò kó wá sọnù. tí ọ̀nà wa rí báwọn. tí wàá lọ́dọ̀ àwọn lẹ́kúlẹ́jà tí wọ́n wá lọ gbé oṣù fún ọ tí wọ́n wá pè ní ìmí Òṣùmàrè. à ń pò papọ̀. kí ló sì wọ náà tí wọn náà ò lè wẹsẹ̀ bìsàbìsà. tẹ ẹ rántí ọ̀sẹ̀ lẹ́lẹ́dẹ̀ bá a ṣe máa ṣe náà nù ọlọ́ngbọ́ alápàtà ẹlẹ́dẹ̀ náà wà bí wọ́n burú bàjẹ́ wọ́n sọ bẹ́ẹ̀ sí ni. ọlọ́ngbọ́ kán tó parí rẹ̀ làwa ti ń wẹ̀ ó ti ta sí wa lórí ó ta sí wa lẹ́nu.